gbogbo ẹ̀yin olólùfẹ́ iléeṣẹ́ Oyọ́lọ́hun TV ẹranko tó ń pè ní èso rèé o. ẹranko tó ń pè ní èso nílẹ̀ Yorùbá lọ́dọ̀ àwọn bàbá ọdẹ òun lẹ̀ ń wò tó ń jẹ tẹ́ ń wò yìí o. ẹranko tó ń pè ní èso tí àwọn olóyìnbó tó ń pe orúkọ ẹ̀ ní duika. ẹranko tó ń pè ní èso rèé tí wọ́n olóyìnbó ń pè ní duika. D-U-I-K-E-R duika. bẹ́ẹ̀ bá fẹ́ ṣàṣì fún duika ní kẹ́ ẹ̀ ṣàṣì fún kẹ́ ẹ̀ sì gbìyànjú kẹ́ ẹ̀ fi Áfíríkà síwájú ẹ̀ torí pé bẹ́ẹ̀ bá kọ duika lásán wọ́n lè lọ gbé ti ilẹ̀ òyìnbó wá. duika nílẹ̀ adúláwọ̀ nílẹ̀ Yorùbá bó ṣe rí rèé. ẹranko tó ń pè ní èso lẹ́ ń wò lójú ẹ̀rọ alágbèéká ìbáraẹnisọ̀rọ̀ yín hùn. duika èso ẹranko tó ń pè bẹ́ẹ̀ òun ló ń jẹ tí ẹ̀ ń wò òun. a wà lójú ọ̀nà ìlú Ìgbójàyè àní kí gbogbo iṣẹ́ tí à ń ṣe torí pé iṣẹ́ tiwa òun ni ìgbádùn tẹ̀yin olólùfẹ́ wa. àní ká mú wá ṣètì gbọ́ yín kẹ́ kú ojú lọ́nà ẹ̀kú ìdí ẹ̀kú ìfetíléko. ẹranko tó ń pè léso rèé gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan tí wọ́n ń pè ní èso ní ilẹ̀ Yorùbá tí àwọn olóyìnbó ń pè ní duika. D-U-I-K-E-R duika òun lẹ́ ń wò òun àwòrán rẹ̀ lẹ́ tún wò òun. ẹranko tó ń pè ní èso nílẹ̀ Yorùbá òun nu èso. ẹ rí pójú rẹ̀ kò tóbi tó ejú ẹranko tó ń pè ní ekulu, wọ́n fara pẹ́ra wọn ni. ẹranko tó ń pè ní ìmàdò rèé o. ìmàdò ìbá ṣe bí ẹlẹ́dẹ̀ abàlújẹ́ bẹ́rù bá jọba ìlú òní kù kan. ìmàdò rèé o. ẹ máa gbọ́ tó máa sọ pé òun wo màdò oníwo màdò. ẹranko ìmàdò kò kì í wúwo o bẹ́ẹ̀ ni kì í pupa, dúdú pátápátá bí ẹrọ̀fọ̀ lára rẹ̀ òun lẹ́rí tó ń wò wáyìí. ẹranko tó ń pè ní ìmàdò rèé. eyín lẹ sì rí lẹ́nu rẹ̀ tó dàbí ìwo òun, eyín ni o kì í ṣèwo. ẹranko tó ń pè ní ìmàdò rèé tí olóyìnbó ń pè ní warthog. ẹ jẹ́ n spẹ́lì rẹ̀ fún yín kó lè bá yé yín. W-A-R-T-H-O-G lẹ́ẹ̀kan sí W-A-R-T-H-O-G warthog. ẹranko tó ń pè ní ìmàdònú ẹ̀rípò fara wé ẹlẹ́dẹ̀ púpọ̀. ó farajọ ẹlẹ́dẹ̀ ó sì farajọ túrùpù ṣùgbọ́n yàtọ̀ tó wà bẹ́ẹ̀ rí kókó níwájú ẹ̀ dìgbà. bóun ṣe máa ní kókó ní gbogbo wájú nù. túrùpù náà ní kókó ṣùgbọ́n túrùpù tiẹ̀ máa ń pupa ni. eyín òun ò sì léyín tó ta síta gbangba báwọn náà léyín ṣùgbọ́n eyín tiẹ̀ ò ta bí eyín ìmàdò. ẹranko tó ń pè ní ìmàdò rèé. àwọn bàbá ọlọ́dẹ tẹ́ ẹ bá ní nítòsí ọ̀dọ̀ yín ẹ fi ṣọwọ́ sí wọn pé bàbá ẹ gbọ́ ẹranko wo òun ni ẹranko yìí. ẹranko tó ń pè ní ìmàdò ní ilẹ̀ Yorùbá òun lẹ̀ ń wò yìí lójú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ alágbèéká yín. ẹranko tó ń pè ní ìmàdò tí àwọn olóyìnbó ń pè ní warthog W-A-R-T-H-O-G warthog. ìmàdò ìbá ṣe bí ẹlẹ́dẹ̀ abàlújẹ́ bẹ́rù bá jọba ìlú òní kù kan. ìmàdònú nílẹ̀ Yorùbá. ẹranko tó ń pè ní ekulu rèé o. ekulu tẹ́ bá ń gbọ́ táwọn bàbá ọlọ́dẹ ń bá sọ pé mo pa gbá mo pa àwo mo pa kinní kan mo pa ekulu rèé o. ekulu lẹ́ ń wò òun. ṣé ẹ rí ojú rẹ̀ tó ṣe gòdògbò ẹ ti rí bójú rẹ̀ ṣe tóbi tó. ẹ rí i pé ojú rẹ̀ yàtọ̀ di ojú èso. ẹ sì rí awọ ẹ̀yìn rẹ̀ rí i pé ó dúdú. bí bá ṣe láfídíò mo lè fawọ rẹ̀ hàn yín, awọ rẹ̀ ń bẹ lọ́wọ́ mi. ẹ rí i pé awọ rẹ̀ ní dúdú lẹ́yìn ju èso òun rárá ó pọ́n rẹ́súrẹ́sú ni òun ò ní dúdú lẹ́yìn bí èkùlù ṣe ní dúdú yìí. ẹranko tó ń pè ní èkùlù nílẹ̀ Yorùbá òun lẹ̀ ń wò ní ojú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ alágbèéká yín hùn. àwọn olóyìnbó ń pè ní dick. kí ni mo ti pè é? dick. ẹ̀bẹ̀ bá fẹ́ ṣàṣì fún ẹ̀kọ́ dick Africa kan bá má lọ gbé ti ọ̀hún wá fún yín. dick ìyẹn ni D-I-K. ẹ ó fi minus àbí ìkejì underscore sí òun lẹ́ẹ̀fì sí láàrin. D-I-K
_DIK kẹ̀ ṣáàṣì fún. tó ẹranko tó ń pè ní túrùpù lẹ́rìí tó ń bọ̀ yìí, ẹranko tó ń pè ní túrùpù nílẹ̀ Yorùbá. Túrùpù tó ń sọ pé ọdẹ tí ó pa erin kó tọ́jú ègbé, èyí tí ó pa ẹfọ̀n kó tọ́jú àjàbọ̀, ọdẹ tí ó pa túrùpù kó má ṣàfihàn ojúgun. ẹranko tó ń pè ní túrùpù rèé o. ṣé ẹ rí i pé wọn ò ní eyín tó ta ganga síta? lóòótọ́ ó léyín, eyín tẹ̀ kékeré ni, eyín rẹ̀ ò ta ganga síta bíi ti ìmàdò. àwọ̀ pupa lòun sì ní. ṣé ẹ rí eléyìí tẹ̀ ń wò yìí tilẹ̀ South Africa lèyí tẹ̀ ń wò yìí. tí n bá ti dé èyí tó jẹ́ ti ilẹ̀ Yorùbá lọ́dọ̀ wa ń bí, tó jẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ láwọn táwa ń pa níbi gangan, n ó fi hàn yín pé eléyìí bó ṣe rí lọ́dọ̀ wa rèé nínú igbó, bó ṣe rí gẹ́lẹ́nu bí tiwa náà ṣe rí rèé. ṣùgbọ́n ẹ rí i pé àwọ̀ pupa ti eléyìí, àkọ́kọ́ náà eléyìí ó ti gbó, ẹ rí i pé ṣé ẹ ti rí tilẹ̀ Yorùbá gan rèé. bí tọ̀dọ̀ wa ṣe rí rèé, àpẹẹlẹ yìí kò tí ì tọ́sẹ̀ kan o. àpẹẹlẹ kì í tọ́sẹ̀ kan. ẹranko tó ń pè ní túrùpù nílẹ̀ Yorùbá rèé o. túrùpù òun lẹ́ ń wò òun tó ní aláwọ̀ pupa lára tó wá ní dúdú ní iwájú orí. kò sí yàtọ̀ láàrin òun àti ẹlẹ́dẹ̀ pẹ̀lú ìmàdò, orúkọ àti àwọ̀ wọn. àti ẹ̀rí pé òun náà ní kókó díẹ̀ ṣùgbọ́n kókó tiẹ̀ kò pọ̀ tó ti ìmàdò. bẹ́ẹ̀ ni kò sì ní eyín lẹ́nu bíi ti ẹranko tó ń pè ní ìmàdò. túrùpù rèé o. túrùpù tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní bush pig. bush pig. BUSHPIG PUSHPIG túkúnù. gbogbo ẹ̀yin olólùfẹ́ iléeṣẹ́ Oyọ́lọ́hun TV, a wà ní ojú ọ̀nà ìlú Igbójàyè ló ń fi ọ̀rọ̀ alọ́ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú bàbá ọdẹ ìlú Igbójàyè. ibẹ̀ là ń lọ fún tọjọ́ tòní, kí Olódùmarè jẹ́ ká lọ rí kábọ̀ rí. ẹ kú fetíléde, ẹ kú ojúlọ́nà, ẹ ó tún gbọ́ titun. gbogbo ohun tó jẹ́ àwọn bàbá yìí rí nínú igbó ọdẹ, òun la lọ ń béèrè, ta ló ń gbà lẹ́nu wọn, kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tàtà kẹ́ lè mọ̀ pé nǹkan ń bẹ, nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. torí mẹ́wàá ń ṣẹlẹ̀ níjù àrètílé ọ̀gbọ́, àrètílé gbọ́, àrètílé mú mọ́ra ni. ẹ kú fetíléde, ẹ kú ojúlọ́nà. arọ̀ yín, abẹ̀yìn, abẹ gbogbo ẹ̀yin olólùfẹ́ iléeṣẹ́ Oyọ́lọ́hun TV, ẹ dákun bá ẹ bá ti ń wò ó, ẹ dákun ẹ máa bá wa subscribe, ẹ máa bá wa like, kẹ́sì máa bá wa share. tẹ́ bá ti ń ṣe bẹ́ẹ̀ ni ó máa jẹ́ kóríyá fáwa náà láfi lè máa tẹpẹlẹ mọ́ nǹkan tá à ń ṣe yìí. ẹ dákun àfilédùn àbẹ̀yìn, ẹ bá wa like, ẹ bá wa share, kẹ́ bá wa subscribe sí YouTube channel wa Oyọ́lọ́hun TV. tẹ́ bá ti dórí Google ẹ sáàsì fún Oyè Ọlọ́hun ni kẹ́ sáàsì fún. bó bá sì jẹ́ lórí Instagram page wa náà ni ẹ click lórí báwo wa, bó sì jẹ́ lórí TikTok wa náà ni ẹ click lórí báwo wa, ẹ ó já sórí YouTube channel wa. ẹ dákun ẹ bá wa subscribe síbi àfilédùn àbẹ̀yìn. títí ìgbà náà tá a máa pàdé, a ò ní bọ́ burú síra wa o. ó dàbọ̀.